just like this. Eh? Excuse me for something. ọwọ́ tí kọ́ lélẹ̀ yìí. ìdí mo bá wá bí ìjọ tí lọ àwọn márìlì ọmọ yín má ti já wọn ó ń bí bẹ́ẹ̀ o. ìyá mọ́rìlì wọ́n já o. ìyá márìlì kọ àwọn márìlì gangan tẹ́ bá débẹ̀ àánú wọn ò ṣe yín ni mo wá pè yín fún. níbo ni. ìsàlẹ̀ àárín ni. wọ́n jọ́ ọmọ mi sí o. ìṣọ́bẹ̀. Ajẹ́kùyà ni ó jẹ ajẹ́kùyà ni ó jẹ ẹni tí ó tó nínà tó lọ́dẹ ìrànlẹ́ ní ajẹ́kùyà ni ó jẹ ẹnu ẹ̀ ṣọ̀bọ̀lọ̀ ṣebele ṣebele ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀ ṣebele. ọmọ bú ẹwé tí eléyìí fẹ́lẹ́fẹ́lẹ́ tí ó ti ta bẹ́ẹ̀ rí ẹrẹ lè gbàyà gẹ́gẹ́ tí bí òkú gbẹgbẹ ó ti lé lé. má jẹ́ kẹsẹ̀ rẹ̀ níbẹ̀ má jẹ́ kẹsẹ̀ rẹ̀ níbẹ̀ yọ ìtọ́ lọ jìnnà ìtọ́ lọ jìnnà. èmo dáadáa ọ̀rẹ́ ìjà ni wọ́n á bọ̀ sí owó. gómìnà kí ló ìyá àní ìyá. Àwọn bìbísì. orí yìí ló burú ó yà tí yóò dàrú jù bẹ́ẹ̀ lọ. Sọ́mọ rẹ̀. orí náà wú. ọ̀rẹ́ mi kan tó ojú òní tiẹ̀ máa fẹ́ lọ́wọ́ máa gbélé. bàbá ilé tóbi ẹ jẹ́ kí èmi gbé wéèrè ni ẹ tí bá ní kò fẹ́ ṣọ́wà ló tóbi káàkiri ní kò fẹ́ ṣọ́wà ló tóbi á gbé. ẹ jẹ́ gbélé ta ọ̀dà gbé. ẹ jẹ́ gbélé.